ní òsì ọ̀rẹ́lẹ̀ olúwa bàjẹ́ lọ́wọ́ yẹn lọ́wọ́ ní sẹ́ni olúwa bàjẹ́ Praise the Lord. Gbogbo ènìyàn ké hallelujah. Lọ́wọ́ Ọlọ́run fún ìjókòó ayọ̀ tí gbogbo wa jókòó lónìí ní agboolé bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pọ̀ orúkọ wọn bàbá mi Adéwálé ilé wọn la jókòó sí lọ́jọ́ tòní àjókòó ayọ̀ níbí lọ́jọ́ tòní torí pé àdúrà dádì mi gbà ó pẹ́ tí wọ́n ti ń gbà pé lágbára Ọlọ́run wọ́n á tó àga ayọ̀ sínú ilé wọn dádì àdúrà yín dẹ̀ gbà lọ́jọ́ tòní àga ayọ̀ máa tò níbí lọ́jọ́ tòní ní padà wá sínú ilé ìwà balójẹ́ àwọn ẹbí tá à ń retí àti pé wọ́n ti dé wọ́n sọ fún kó tí wọ́n ká tó ṣe ohunkóhun tí àga ò bá tó wá níbí ẹ jẹ́ ká lọ sí ọ̀hún ká lọ kó àga surplus lọ́hùn ìlú àjọpọ̀ síbòjì àwọn tí ò bá rà lájọpọ̀ ìlú àgbẹ̀ pé lágbára Ọlọ́run ọba àánú Ọlọ́run á bá wa ṣe lọ́jọ́ tòní mọ́mí ọjọ́ òní tì yín Ọlọ́run ti gbà fún yín ìbànújẹ́ òní kẹ́yìn ọjọ́ tòní ẹ jẹ́ kójú yín ó bára ẹlẹ́ni dáadáa torí ẹ̀yin lẹ pé gbogbo akọ́kọ̀ sí lọ́jọ́ tòní mo dẹ̀ gbàdúrà pé àdúrà wa gbà kó tó di pé aṣọ ohunkóhun ẹjọ́ sáwọn ẹbí wa ní Ọ̀yọ́ State ṣe ti jókòó ẹ jẹ́ rí dádì lórí ìjókòó tó dàbẹ́ ni pé wájú yẹn fẹ́ ní oòrùn díẹ̀ ẹ jẹ́ ká sún wa bẹ́ẹ̀ kánópì kò yẹ kẹ́ ẹ wá gbé ibà lọlé níbí ẹ̀wọ̀ ẹ jẹ́ ká wọ abẹ́ kánópì bẹ́ẹ̀ tó oòrùn yẹn dà kó lọ nu kánópì. oòrùn kí ṣàrà kí ní èdè kọ́lọ́ di pé aṣọ nǹkó àdúrà la máa fi bẹ̀rẹ̀ ìdí ilé ìyàwó láti máa mú ẹnìkan tó máa bá wa gbàdúrà pásítọ̀ wà ń bí àfáà wà ń bí aláàjì wà ń bí evangelist wà ń bí àwọn ló máa bá wa ṣe àdúrà àkọ́kọ́ tá a kọ́kọ́ máa gbà dáàdì mi sà bàbá ìyàwó ẹ fún wa lórúkọ ẹni tá a bá wa gba àdúrà àkọ́kọ́. wọ́n lè ní Ọlọ́run yàn it's not by age. pẹ̀lú wa lánàá pé kárí o adúpẹ́ lọ́dọ̀ lọ́ọ̀ba ẹ̀yin adúpẹ́ aládé adúpẹ́ pé adájọ́ ọjọ́ pé adẹ̀dájọ́ ọjọ́ pé àwọn tó lọ tó wá bá lọ́wọ́ láti rìn àjò tó bá aláyọ̀ àtàláfíà ohun ẹ̀yẹ tá a ṣe lé náà Ọlọ́run kò ní dìbànújẹ́ fún wa o a fẹ́ fún ọmọ wa fún ọkọ lénìí tí a ṣe àjọyọ̀ rẹ̀ Ọlọ́run bá bá a ṣe ní ìrọ̀rùn Ọlọ́run ilé ọkọ tó lọ náà á ṣe ní ìrọ̀rùn fún Ọlọ́run kò ní ṣe ní ìrọ̀rùn fún abẹ́ọkùnrin àbúrò abóbìnrin àbíyé Ọlọ́run àgbà pẹ̀lú ẹ̀rọ ilé ọkọ náà tù lára o lẹ́yìn ìgbà tó bá dé ilé ọkọ náà kò ní mọ̀ bá ní jẹ́ o ọkọ náà ara tù lára o àkókò tí wọ́n mọ́ra ọ ìtọ́dẹ̀ wàá mọ délé Ọlọ́run àṣegbùgbò kan nírọ̀ fún ọlọ́láwọlá ọ̀la kùwátá ilá wìlá ilẹ̀ àṣì. àṣẹ bàbá àdúrà yìí ti gbà ó ní mọ́lẹ̀ kan sámi mọ́lẹ̀ kan sámi mọ́lẹ̀ kan sámi mọ́lẹ̀ kan sámi gbogbo àdúrà táwa ń gbà mọ́lẹ̀ kan sámi gbogbo àdúrà táwa ń gbà mọ́lẹ̀ kan sámi ẹ ṣe àmì náà. ẹbí ìyàwó ni mo kọ́kọ́ máa kó jáde tí wọ́n á jó torí pé àwa ni ayọ̀ wa pọ̀ jù lọ́jọ́ tòní. ẹbí bàbá mi Adéwálé mo fi tọ̀ọ̀tọ̀ gbé yín dìde ẹ jẹ́ ká dìde ká gbọ́ lọ́run tóbi ẹ gbọ́ lọ́run tóbi. torí pé ìjókòó wa jẹ́ ìjókòó ayọ̀ lọ́jọ́ tòní kàlọ́ sí àwọn bàbá wa àgbà wọ́n lè jókòó kọ́ máa bá wọn sí náà tí gbogbo ara máa jì níbi tí wọ́n bá wà ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo àwa tá a bá mọ̀ pa àṣìkè bẹ́ẹ̀kù dáadáa ẹ jẹ́ dìde o mo fẹ́ gbé yín jó báyìí torí pé ẹ̀yin lẹ lọ́dún èní. ó ní ìdùnnú sọ̀kalẹ̀ lọ́jọ́ òní
ti jó yẹn ìjó ṣe ẹjọ́ lónìí mọ́mì ẹni jọjọ́ ìbànújẹ́ inú yẹn á tún máa dùn sí i àti gbogbo àwọn náwó náwó tó náwó ẹ̀yẹ fún yín wọn ayọ̀ ẹ̀yẹ báyìí kò ní tán nínú ilé wọn yìí sì máa wá pé ẹbí ọkọ yìí bàbá ẹbí náà ti tó àbúrin. nísìnyí ẹbí ọkọ dádì bàbá mi Mr. Oyèdélé àti gbogbo àwọn olórí àti gbogbo láti Ọ̀yọ́ state wọ́n lè ti dèmú láti ọjọ́ àdìdè o.
ẹ wí kí gbọ́. ẹ má sọ pé kò sówó. ẹ bí gbọ́. ẹ má sọ pé kò sówó. ẹ sì wájú. owó ibẹ̀ la kò gbà. pé kò sówó. ẹbí rere la bí àwọ̀. ẹbí rere. ẹbí rere la bí èyí sẹ́. ẹbí rere. ìyáyọ̀dọ̀ máa mọ̀ lè rẹ̀. ẹbí rere. mọ̀ lè rẹ̀. ẹbí rere. kí ni yóò máa tàn wá lẹ́yìn. ire yóò máa tàn wá lẹ́yìn. ire. kí ni yóò máa tàn wá lẹ́yìn. ire yóò máa tàn wá lẹ́yìn. ẹ ká sọ ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá wa o. àwa láti ìlú Ọ̀yọ́ láti wá gbé ìyàwó ìlú ibi tá a dẹ̀ ti wá yìí ó jìnnà ibẹ̀ náà ni wọ́n pè ní òkè ihò wọ́n ní